kuile o panito de ole pani araye ego bi kuile o panito de ole pani araye ego awon tin ba ni je awon tin ba ni mu awon kan lo tani o ma raye papa ama kala le wo o ma raye papa ayano kun eniyan lo sa da kun o ma raye papa eni ani ko fa ni loju o ma raye papa atani e fi se mu o ma raye papa eni ani ko kini leyin o ma raye papa egun lo fi sowo o ma raye papa eni aba foro lo o ma raye papa o tun ja la ro kiri eni o
African food market and halal meat. We have the delicious pound with egusi soup, designer stew with white rice, amala with ewedu soup, bitter leaf soup, coconut rice, nkwobi, fish peri peri, chicken suya, beef suya, jollof rice and plantain, vegetables, abacha, and many more. Motherland African Food Market in Halal Meat, 11328 Beechnut Street, Houston, Texas, 77072. Admin at motherlandafricanfoodmarket.com. View our elaborate Motherland kitchen menu from our website. Order direct by calling 713-370-1637 or online through PayPal, DoorDash, Uber Eats, Grubhub, and Favor. Guaranteed fresh food, huge selection, lowest prices, clean store, and friendly staff. We have a quick money transfer at the Motherland African Food Market in Halal Meat. Our Halal Meat section is well equipped with daily fresh meat. By today and avail yourself a pleasantly different new shopping experience. Amazing Enterprise is actually built on a dream to make life better not only for ourselves but also for other people. I love it because you get to see people truly, truly fall in love with the product, use the product, and you get those feedback from people saying, thank you for sharing Salad Master with me and my family. What I love about Salad Master Cookware is you don't have to be a great cook, you don't even have to know how to cook to help the food taste great. For me, personally speaking, it really brought the joy back into our kitchen. Salad Master is a lifestyle for me and my family, and it really changed our life for the better. It allows me to actually cook in a healthier way. And so I really love the healthy benefit that you get from using Salad Master.
For our customers, our goal is to provide excellent customer service. And we do that through cooking classes, cooking schools, whether that's in their homes or here at our office. I love everything about Salad Master because for me, it's not a work. It's having fun. In Salad Master, it will allow you to prepare a meal fast, easy, and convenient. You don't have to make things complicated. And we're going to be able to help you cook more, eat more at home. Thank you.
ti ke de o pe do ki ido na o pa laba emi atumo tun fi kun temi mani awon obi to bi won na mo fi won le tori nigba mi yi ta nso igan awon lokan ju ni gbagban beni awon lokan ju ni gbagban ko bo pe yawo e fi kale si eje asare gbo ita gbo ni pa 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 keyin na o le lanfani ati ma je gbadun re keyin na o si ba wa da si baye re ba yo bi e ba wa te joko si adupe e ka bo sori eto won ko temi omo bolaji omo akola wole ni tu ka bo sori eto aye lo jale toni je omo ba ni baba ti de bi ise sise la ati ise ma se agba ole ni awon ti bi temi te ti wa ise ya na ma npe wa be ise ya awon ti se ole owo ikiti ise oya lodo ti won oro re si a be ri se ayo oni a pe mora la npe temi dire abi se o ti ri o ti bi lese awade emi ni mo so ke ni opo ni jejo mo o lo ma fe nu e so ti e oni awi mo fe nu eyan to oni la kaye le ma nwa ile eto yi oni won se ma nfi oro lo wa pe ka so fun yin pe ki e le gba won ni imoran pe bo ba je ile le yi se pe ki e ma se omo obirin to fi oro lo wa yi oni ohun nkan soso ni ya won fi fun baba won pe iya won je ti ku ti pe oni baba won o se daada gan nigba kan si ohun pe baba ton fin shadua baba ton fin shadua baba oni baba yi se daada gan sugbon se mo pe bo se nkori ko le be okan ko duro baba ti e oni baba ti e ba wa nko ko te fe mari sugbon awon ebi nko awon ebi o ni gba pe se pe wa ti awon e ti jo mu le se o wa wa bi omo kan so wa wa duro wa ni ohun bi momo oni ohun ni baba un fi lo mari kan fe elomi iyawo ti won fe yi gan oni ni ko to di pe won fe oni ya yi se daada gan ko ti baba un wa wo pe nkan to na fe ri pe o bo pele to so ri pe daddy e fe won pe e mo se ise sugbon ki ni ya yi wole tan oni se lo so mu di omo odo oni se mo bi awa obirin ba se ma nse iwa awa obirin ni agaga to lon ba ti wa yan data ti bi ti wa nibe awa fe so mo kan di omo ojo oni ko n to lo la o ti se ko so wo o ma kiri oja pe iya iya sa mo mo oni won atun de school won atun late won atun be si ninu o ti jale gba ni school pe ohun late ohun se ko ma late ni sugbon lon wa se yan lojo mo kan to mo we gbogbo bó ṣe ń ṣe ẹ náà bó ṣe ń ṣe fún ẹ náà ọjọ ọmọkùnrin tó mọ gbé ọpọlọ rẹ jísìwé ọpọlọ rẹ jísìwé jísìwé gan ó ń ṣùgbọ́n ó ní ẹ má jẹ ntàn yìí nínú òfin náà lálẹ mọ gbádùn ọrọ dàgbà ni ó ní bàbá òun tó ti wà jẹ pé tẹlẹ bàbá òun máa ń yarí máa ń ṣe bóyá ó tiẹ̀ wá pààrọ̀ orí ẹ ni ó wá tó gbà kan ní bàbá òun tiẹ̀ wá lè sọ̀rọ̀ mọ́ bàbá òun wá ń wò pé wo àbí kí ó bá tó bá sọ gbogbo ẹ̀ bàbá òun á ní ọlọ́run awo ẹ jẹ́ àbí kí ni kò ń ṣe wọn náà kojú sí wẹ́ẹ̀ wọn náà ṣe kiri kan wọn náà ṣe kiri kan wọn náà pé òun máa kiri kó tóun ò ṣe tẹ́lẹ̀ tóun kì í ṣe tẹ́lẹ̀ òun á ṣe kiri kan ó yìnbọn tí bá òun orí kankan sọ bàbá òun ó yìnbọn tó tẹ̀ wá yá gan bí kankan bá sọ ọ̀nà ilé wálé òun lòún jí bàbá òun tí òun náà rí bàbá òun á bẹ̀rẹ̀ sí ní bàbá yìí òun ṣe báyìí tẹ́lẹ̀ àwọn ẹbí sọ̀rọ̀ àwọn ẹbí tẹ̀fẹ́ wa láwọn ẹbí ìyá òun tẹ̀fẹ́ wa mú òun gbà fún pé sọ́dọ̀ pé kóun kú òun bẹ̀ ṣùgbọ́n bàbá yìí ó gbà pé fún kí ni ṣóun ò lè dá ọmọ òun lè dá ọmọ tóun bí oníṣùgbọ́n ṣẹ́lí orí ló máa ń gbé aláwo orin kan ni ó ní nílé tí àwọn ń gbé ó ní ọ̀rẹ́ ìyá òun kan wà bẹ́ẹ̀ tó jẹ́ ó ní para tó ń jáde secondary school ó ní bọ́mọ bàbá ìbọmọ ìyá ìkan ṣe wá nìyẹn wọ́n ṣe bẹ̀rẹ̀ sí tòwé tán ṣe gbogbo ẹ̀ títí wọn jẹ́ kí bàbá yẹn mọ̀ tí òun fi lọ sí ìlú òyìnbó ó ní gbà tọ́lọ́run ṣe tóun wá bọ́ lọ́wọ́ òun wá ní ó lóun tiẹ̀ ti rò pé àti bàbá
ati kiri ohun ti e fe kuro kokan ni won ko lo ko sa ko sawa la la fe lori owo won o n sugbon gba to lohun se to n se nje kan awon eyan n gba won ni moran pe babe eni ni babe eni bo se on ko ri toju e o ni nkan to se ohun ti e yari pe ko ti o se so se nje o sa ba won ka won mo orogun e ma na nbe iyawo e na sa na nbe o ni sugbon gba to ya ohun sabes ni ohun wa number ba won ohun pe ohun se o bebe titi pe ko ma binu o se kini kan o ni ohun ti a fe gbe baba won wa si lo ibo pe baba e ma bo kini kan iyawo to lohun joko ti na ti kini ohun wa be si gbogbo ko wa nse mewa fun baba yi ko ni sun le gba mi o n sori sirisi mo baba yi lara o wa n sori sirisi ta na so pa ah baba yi obirin ma pa lo ma pa baba e baba ni o lo so hospital o lo so hospital ohun na lo fun ara lo ko re si wahala o lo wa be baba n pe se ma wa si bi oyinbo ko n ku gbe yin wa ohun ku abi eyin ni to ohun eyin ni kini o ni igba to ya ni ya iyawo iba kuro iyawo iba kuro ninu ile lo fi omo meta le o tun ko lo si ibomi ba fo meta le baba wa n tenu mo pe awon omo eyin ko n wa si bi oyinbo àwọn òní wá sílùú òyìnbó tó bá tọ pé o fẹràn mi kékeré gbà bẹẹ àwọn ọmọ ni kò mú wá ó lóun bá àbáwọn sọ sí pé láyé ọmọ wo ṣe bí ẹni tí ilé ẹ bá wù yàn lọmọ ẹ wù yàn ó ti máa pọrọ ọmọ tó jẹ tó ti pọrọ sáwọn ọmọ ẹ nínú táwọn ọmọ ẹ ti ń wọ oríṣiríṣi láti kó tó kó nàìjíríà ni kó wá mọmọ wá sílùú òyìnbó òun ò mọmọ kankan wá sílùú òyìnbó owó oúnjẹ tó bá fún yín tó bá wùn kẹ máa ná léwo lórí ẹyin àti wọn ni ẹ ṣùgbọ́n owó ò lówó kankan tó máa ná ó ní bàbá yìí kò sí kó bẹ́ẹ̀ sí ń fi pe àwọn ẹbí lóhùn lórí kìnìkọ̀kìnì kan ṣe bí òun lòun bí gbogbo wọn tó wá fẹ́ ṣore kóhun ṣore kóhun mú ọmọ ó ní òun ò rẹ́dí àti mú ọmọ kankan bàbá sì sọ pé tó bá fẹ́ ṣore kóhun ṣore ò kó ó ti ẹni bàbá tẹ ìyá nígbà kan pé bó bá ń fi owó ṣọwọ́ sí mi mọ́ máa fi owó ṣọwọ́ sí mọ́ kìnìkan òun ò lè kú àwọn ọmọ yìí ni ó wà lójó jẹ ló jà jù ìyá wọn ti lọ lóòótọ ṣe bí òun lòun bí wọ ìwọ òun lórí ẹbí wọn báwọn ọmọ sọdọ òun sì lóhun ò lè ṣe bí wọn bá ti wá sẹǹdì ó sọ báwọn wọn ò ní wọn bá ti pé fóònù gbà mí wọn ní ìgbà wọn ò ní ṣe àwọn ilé ẹ̀ kọ́mpléènì pé bàbá ẹ̀ ti rẹ̀ sí wọn sìkì ẹni tó ní gbé fóònù tó ní dáhùn kí n kóhun ṣe ṣé dandan kóhun mú ọmọ sọdọ ni ẹni kóhun mú ọmọ kan lọ ó ti ẹjọ́ ọmọ kan ni pé kóhun ẹ̀pù ẹ̀ pé kóhun bá ń ṣe òun lòun ò lè ṣe òun ti ẹ̀rẹ́dì àti náwó kankan lórí àwọn ọmọ yìí ṣùgbọ́n tó bá ti fún yín pé bá fẹ́ máa kólé wọn lórí ẹ máa kólé wọn lórí ó ní ẹ má jẹ tàn yín ìyá ń ṣe ọ ní ìyá ọ̀dà bí ìyá ń ṣe omi ọbẹ̀ ó lọ́ má jẹ àjìyà ó ní nǹkan tó jó òun lòun nígbàdúrà kó jọ táwọn orí kóhun máa kiri nílé nílé bàbá òun kóhun máa jìyà nǹkan tó ṣẹlẹ̀ wá lòun ṣe wọ́n á náà bẹ́ẹ̀ òun ò lè mú ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tóun ń ṣe bóyá kò dá táwọn èèyàn bá gbà wọn ní ìmọ̀ràn pé kò ń gbọ́ nǹkan táwọn èèyàn bá sọ ń pẹ́ pé bàbá wa yarí bàbá sẹ́ǹdì owó bòun bá pò wọ́n wọ́n ná sì kò ń pọ̀ kò ní gbé fóònù kí ẹ lẹ́kọ̀ọ́ òun ṣe òun wá sọ pé àwọn èèyàn wá ń sọ pé ó wá jẹ́ pé nǹkan ti fẹ́ tí bàbá bẹ́ẹ̀ bá fẹ́ náà ni kò bá ṣe òkú ní ṣe jìnà bá wá bó ṣe máa mọ́ ọmọ kan kúrò lọ́dọ̀ wọn àbí òun ò mọ́ ọmọ kankan o nítòun ẹ nítòjú òun rí láwọn ọmọ tí ń bẹ ńlẹ tó ń mú kiri kóhun tó lọ léwu kóhun tó lọ léwu àwọn ọmọ yóò bò tóhun jìyà láwọn ọmọ tẹ fi ń kẹhun láwọn ọmọ tó ń jẹun tó ń jẹun tóhun mú gàrí tẹ fẹràn bọ àló ní bò ń bá owó tóhun bá pa ní kiri àwọn ọmọ ni wọn fi ń jẹ fún tẹlẹ nǹkan lọ léèmí tiwọn wọn á gbé gàrí lọ láàárọ kùtùkùtù wọn jẹ kí ilé ohun bí òun ṣe mọ̀wé sí pé kí gbogbo ilé ayé òun kó má kàn poru kú mu ṣùgbọ́n ibi tí ìyàwó máa dé ìyàn àdéhùn ìlàyé lòun fi débi tóun dé ó wá rí pé ṣé ń jìkan ti wà lọ́wọ́ òun sìn ẹ wá ní pé ẹ kóhun bá yín máa mú kóhun máa mọ́ ọmọ nítorí ìyàwó fi yín sílẹ̀ bí ẹ bá kọ̀ ẹ́ sílẹ̀ ṣé òun lòun ní kó kọ̀ ẹ́ lẹ̀ ebi wọ́n ṣé òun lòun fẹ́ fún ẹ tẹ́lẹ̀ ṣùgbọ́n lọ́wọ́ àjọ ló máa ń pẹ́ kó tó múyàn tó bá jẹ́ pé òun mọ̀ pé ó máa rí rẹ ni ẹ ṣe dáadáa sí tó jẹ́ pé ó já kọ̀bí tó jẹ́ tó ẹ ṣe kọjá bẹ̀ ó wá sọ pé sì pé bó bá ní fowó ṣe wọ́n sóhun kó má kó jẹ́ kó má ṣọ́ kó má wọ́n fẹ́ ràn án lọ́wọ́ àwọn ọmọ yìí ni kò ràn án lọ́wọ́ àwọn ọmọ gangan ni ó jẹ́ priority tòun ọmọ ni kò ràn án lọ́wọ́
o fun se pe tori obirin tin fun sile o ye boju wa yin o fun mo meta le fo eh o ti gba kadara o le ti gba kadara tu chupe pa mu mu awon oro loyibo si loro pe iya o mu won ko mo ba mu gba gbon tomo kunrin ta le ko mu ba won ku ro nbe pe e te wa gbadun le aye yin ke to ku ki lo de sugbon oni afi dodan awon mo ni ko mu to ba se le mo awon ko won fun sile ko ma se kokon fo Bo ba fo ranse so go won ni igba won da pe o fe gboro sun lenu mo duro ti de lo yibo nisin ti de lo yibo ti dere so e jo awon yan da ma so pe won tojo won toju baba won ko mo aye lo won ko lo e won pe ma so ni ko sun ta ba yan le se fun yan e se bi ye ti ko bo na lo toju e ro ki yan ti e gbagbe oro ana pe ba gbagbe oro ana amo yi ton dun baba ti e lokan lo bo so yi pe awon omo yi ni ko ba won mu eh ko ba won wo o si ba won foju to bo ba mu eyo kan sa ti e be eyo kan lo ko na tun le fa awon aburo ti e to nbo le ni so won lo so pe Henry George oni e ko eto e seun pastor Henry George e jo meta salafia ni o e ma bi atun se pada si ori lase ni ni wa ni agbara olorun beni e mo gbadun wa bi ibo ti gba ti baba wa pastor akinwumi akibon o da bi pe awon ilu pastor ni teyin e se adupe o won ni e ku la kaye o e tun bo e won ni e tun bo mo gboro o ke tun bo mo gboro si oruko jesu ami e se won adupe ami edumare o mo pe oro ta so kale na o gba ka won eyan olohun o da si awon eyan olohun da si abo mo ke lo olohun o dari won lati gbo mo kunrin ni amo bi mo ko mo le ise te gbe ko ma je segbe bo ba ni ko nro teyin ko nro ti ya awon omo yi awon omo yin o jera kale se bo ti e so lu aye ko bi ya eyan fe fi gbo awon ni soro o tun so ko mi bo o tun omi tun bo je la pe toju nri o ni ajo si bi ya e wo te ba mo ko ti oju ohun eh pe eyan ba mo ti oju ohun ri o lohun binu ko le ngba kokon pe kon fe le repo iwo ko yi to o baba yo mo wa hun eh o ni ngba ti awon eyan tun wa be si ba so ro ni bo o je baba eni kokon ko paja ko ma je pe boya lo so pe aye o ma ni tumo ni o ni e ma je to itolo mo mo mi ati lo yun ati so gbogbo orisirisi e ti gari obirin ni ba mo kiri gari kiri garage si ko tolo won lo tun wa ba won se to e po lo tun wa je ko make e o wa so ko dodo afi ko n be tojo omo iyawo pelu tojo ohun ri to jo ohun ri iyawo to fi ya je ohun to je pe Go, ko ti wa je pe ah iyan tele bayawo e soro pe ah somo ojo ni ba lo se somo yi bayi ko ye ko ma wu wa bayi iwo ko ti o baba yo ri so abi eyin yan wa oju opo mejeji to wonu kulu ta wa yi o na la na si oju iworan yin lori aye lu jara wa 832 679 5889 832 679 5889 tabi oju opo keji 281 406 8830 be ba tin pe wa be na lawo na o mo gbe e ba wa dasi ko mo birin o to sese igbe tori nigba mi en tin ba leru lo ki se keke in toju omo si ti ri leyin o na lo nfi nsare kogbon ama ri kogbon ti e o ba fe dabi igba to fe yaro ya lara omo be o lọlọhun ni be se baba wo lara omo titi deran keta deran kerin amọ turi elegun mari omo yi so ti e kale ta ni oriru eleyi na ri o se ni ti olohun ori ti olohun o go suru nkan bayi gba mi tori isale oropo o legbe ai moye opolopo to je atapata elomi erofo lo ti dide en ti atapata dide ri bi fese si
abori nkan e ka bo sori eto wa alaji abiodun lisa won ni eku eto oluwa sewe eku eto awon iya wa kerubim seraphim movement won ni eku eto samao a ma ju yin se o eledumare a ma tin leyin ni oruko jesu christi amen o e seun o iya wa adupe o eku ojo meta ka bo sori eto alaji 8326795889 e pe wa sori eto yi e gbo omobirin ni mona ko tun se se igbe e fun anfani na to se ni tarapo mi wa bene e je kin tun so ohun ti ko tun la o ke je ka tun la ko tun ye yin ohun ti arabe iya wa omoba ka mo fu wa to mo jo lenu iya wa oluwa seun fun mi oluwa fe mi e ka bo sori eto e ko ojo meta o bawo le brazil salafia ni o to Arabirin so wi pe ohun fe ke gba ohun ni imoran o ni baba ohun pe ohun ko so yawo fun baba ohun yawo de ti ku e je ka gbe ipe ya gbe ipe e mo ku dede wo yi o baba wa e ku dede wo yi o jala fi ale wa o hello Se la fi alewa. Chatting with me that dancing. Benny. Okay. Eko ojo meta sa o. Eko ojo meta o. Se la fi alewa o. Adupe o. Princess Eko ojo meta o. Eko ojo meta sa. E sa ma wo wa. Adu ti pa asu ya pefe. Adige, adige. Odudi mi ni jojo. Adupe. Ben. Yes, an gbo yi. Ben. Now, that is on that line. Okay. Power to me from this angle. And it all. Look up to her. Then. I'm going. You. So, if she's nobody, we reckon with. Then. Nobody will remember. To ban Daphne. Ni aye ma ranti ti ko ba sin lo kan ta lo ranse ta lo ranse now o wa ni fo ro ya oro oni ta ba se so pe bi ejo se gbin to ni ka se danu e be ni ya so le so mo wi alaji mo pa lati gbo mi alaji ma gidigidi o ti e tin pe jo alaji le ja si na o tin pe tele wan okun e o se abe na je major negative contributor to what she went through right an gbo yin o kani so even
Alaji, adọrin wa fi wa si.
ṣùgbọ́n a ti padà. Olúwa ṣeun, olúwa ṣeun. Alájú ẹni tó yẹ ká fún bro 1000. Láfún bro. Ee, àdúgbẹ́. Jẹ́rí àdúrà kan ti máa dúpà lórí ọ̀rọ̀ yìí pé gbogbo àwa òkúta bá jẹ̀bùn sí ọlọ́ọ̀ kàkúnjẹ ká jẹ́ lọ́jọ́ alẹ́. Àmì, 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 àmì. Jẹ́rí tí ìyá ọmọ rẹ̀ tó kú. Wọ́n ṣe tẹ̀lé ọ̀rọ̀ ọmọbìnrin tẹ tó mọ́rọ̀ wáyé. Jẹ́rá àwọn bàbá. Àbàbá yẹn obìnrin ẹ̀yin yá wa. Ẹ máa ń sọ pé bàbá bàbá gbogbo ayé. Ọ̀rọ̀ tó wà lẹ́ yóò jọ ọ̀rọ̀ gbogbo ayé. Wọ́n kẹ̀sì bàbá yẹn. Ọlọ́ta yìí mi. Orí kìfì sínú ara mi débi ṣe máa ń sọ̀rọ̀ lórí ètò tó bá gbé mi. Bóyá ìyàwó ti fẹ́. Ó ṣaláìsí. Ọmọ kan ló wá sí. Ó ṣe é ṣe kí lọ́kọ̀ọ̀kan ọmọkan ẹni ìyàwó mi òun lọmọ mi lọ́jọ́ alẹ́. Àmọ́ káwọn òbí àwọn ọ̀rẹ́ fọ́nmá sọ pé aláìsí pàṣẹ báyìí àti kó sì wá sí ẹ̀wọ́ ọmọ kékeré kan fẹ́ kí lè gbọ́mọ mi sọ̀rọ̀ bọ́mọ mi láti fọwọ́ sí i pàdé ní àtọmọbìnrin ẹni ṣe wọlé wò níta ó da tọmọ mi padà mọ ọmọ mi ló sọ pé aláìsí ẹ má jẹ kó fẹ́ ní lọ ẹgbẹ́ wọlé ọmọ láìsí ẹ gẹ́gẹ́ bá ṣe sọ̀rọ̀ ni mo ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ni ọmọbìnrin náà wọlé tán ó wá ní kí ọmọ mi kó pọ̀ kó ní ìṣó ibi kẹ́kẹ́ bí ẹnì kan tí ò bá ṣe pọ́kẹ́tì ọ̀tá ìpín o obìnrin àádọ́dún ẹ̀ kó bímọ ọdún ẹ̀ àádọ́dún ẹ̀ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Àwọn ẹbí mi rò pé àwọn bá sọ wa àlọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kò dẹ̀ bá kọ̀ ọ̀rọ̀ kan sọ. Ó ní pé kí ni ohun tẹ́ yóò bá lè bà ẹ bá yẹ ká máa fi lọ́mọ làkejì wa. Bàbá wa sọ lórí ètò ìpè ọmọbìnrin yìí pàdé bàbá ẹ̀ bálàṣẹ fún ẹ má kọ̀rọ̀ sí bàbá lẹ́nu kọ́mọ lè gbọ́rọ̀ tẹ̀lé tí kò bá ṣẹlẹ̀ sọmọbìnrin orí tó ti dúró tó ti pọ̀ o. Ṣé wàá tún sọ yìí pẹ̀lú gbọ́rọ̀ tó ti tẹ̀lé. Ìfọ̀ tẹ́lẹ̀ kàn fi bá arábìnrin ìdúpẹ́ gbọ́dọ̀ ọ̀nà ọgbọ́n ẹ̀ pọ̀ kan ni pé ọlọ́run ò jẹ́ kí gbogbo ìyá kan fi jẹ ọ̀tá ẹ̀ kó já tó fò. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ọlọ́run bẹ́ẹ̀ni. Ìtọ́jú ṣíkẹ́ tó tẹ̀lé pé nígbà tó lọ dé ló ìbò tó bá sọ̀rọ̀ ó gbẹ́ ìwò bàbá bẹ̀ òun náà bẹ bàbá wọ́n tún ṣe ni bàbá àtọ̀mọ́ ẹ ló ń fowó ránṣẹ́ sí bàbá bàbá ti tẹ wọn mọ́ kò ti tó owó àmọ́ nígbà tí bàbá wà rò pé tò ìyàwó tó torí ẹ̀ tó torí ẹ̀gbọ̀n ó ti fowó lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta tó bí lójú bàbá ti là bàbá ò lè gbà gbọ́dù kàdà tó bá jẹ́ ìrírí ìdí kan sọ̀rọ̀ náà tó bá jẹ́ pé tínà àti bàbá mi yẹn máa fi sẹ̀pẹ́rẹ́tì pé kí n mú àwọn ọmọ ìyá yẹn wá ibi ò ní mú wá o. Mo rí pé kí ni mo ti ń pòrò ara mi síra mi nílùú òyìnbó èèyàn kọ́kọ́ ò mọ́. Káàmọ́ ibà dé káàdì ẹ̀ sọ pé wọ́n ní pé lọ́dọ̀ mi títí láéláé wọ́n á yìí gbọ́dọ̀ mi náà fúgbà ìmọ̀ràn tẹ́lẹ̀ kọ́ lè sọ pé ọmọbìnrin ni pé ó tù ọ́ nítorí tọ́lọ́ọ̀n èmi náà pàṣẹ ó tù ọ́ nítorí tọ́lọ́ọ̀n ó wọ ọ́lá níbi tí òun àti bàbá ẹ̀ ti bẹ̀rẹ̀ tọ́lọ́ nífẹ̀ẹ́ bàbá ẹ̀ rọ́wọ́ ká tọ́mọ tí ò nífẹ̀ẹ́ bàbá yìí láti ẹ̀ kọ́ làbà tọ́ kò ní wẹ́yìn wo láíláyà láíláyà ó nífẹ̀ẹ́ bàbá. Bàbá ní kó má nà ó léhùn lórí tó bá ti rẹ́ bòun fọ́mọ. Ẹ òun náà ni a ṣe ń bẹ̀ lọ́wọ́ sí wọ́n ń pàrọwà fún mi. Wọ́n ń pàrọwà fún mi. Wọ́n wá nọ́mbà àwọn àbúrò ẹ̀yẹ. Ẹ̀rọ kọ́lọ́ máa ń pè fún ọ láti dọ́gba. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Kò sí táwọn àbúrò ẹni dà lẹ́yìn ọ̀la àbúrò náà jẹ́ bùn. Àbúrò ni. Mo wá wo torí tọ́lọ́hún. Kọ́lá kó tẹ́ yẹ ṣe afẹ́fẹ́ rere o. Kó dáná ẹ̀jẹ̀ tàwa àwọn òkú ọ̀rọ̀ tàwa náà. Ó wọ láàyè ẹ̀. Ó wọ àjẹ́ àwọn àbúrò ẹ̀ kan. Kọ́jọ́ máa sọ̀rọ̀. Ó máa ṣe ojúṣe ẹ̀ kan dábò òfin wọn. Ìmọ̀ràn tẹ́lẹ̀ fún mi. Ọ̀pẹ́ bàbá ní dandandandan tó bá ti mú ọ wá má tàbí mi. Ó fi bàbá lè náyè. Bàbá dàgbà àwọn ló máa kù. Bàbá lọ sí látàrí àwọn ló máa kù. Kó òun ṣèṣe ẹ̀ kan. Ó ṣèṣe pé tò wọ́n bá lọ òun àtàwọn àbúrò òun ló máa kú. Wọ́n wọ sẹ́ẹ̀lì ìyá wọn. Torí tí ìyàwó bá ní kéèyàn owó tí ìyá yẹn ṣe tòótọ́ níwájú ọlọ́àtìmọ́.
Ade Olaori Molade ekujo meta o won ni ekuse opolo sama iyawa olufunke ayola lati South Africa ore mi to gba ski oni how are you doing ore eku ojo meta o saye yi ogun yi aye yi wa ba won ba yi aye rotate abade ti mu wa o tori se mi le se mo so Alaji, Alaji, mo wa won kokan ti baba e ba ku. Relationship between this woman and this our other children. It will end. Any big boy that any baba e ba ku abi. Mo ni pe kan kan baba e ku si. Relationship between this woman and this other woman's children. That relationship is ended. So the relationship they have now is only this man. And one pet baba e ba ku pe relationship laarin awon omo yen ati omo obirin yen pe o ma end. Bo pari sibe niyan. One in one relationship with your co establishing. As at now, Tiba Basu and I established. Baba,
Alaji, emi ko si mo ma si toju baba yen ni ko so ba ni ma toju won awa ye a di ke ni so won ba di ni ma no no fe ba ko lowo yi mo won de pe pe baba si ki wa hospital o ya ri pe won ni de owo yi olowo ni de owo yi tori pe ko te ri pe won ke se e se Alaji so ye mi na o ye gbo wa pe iti o iti baba ba ni ko ma se fohun ko toju awon aburo e bo ba tin toju awon aburo e eru ko lorun baba e na die niyan elomi ti e wa papa tun je pe ru awon aburo yi gan aarin won ma gun jun ti baba lero lo ni awon family mi koda aarin omobirin yin atawon aburo e iya won gan le momo ni bi to mi nnu won ma sumo mo birin yen de daada to ma mu bi anti ah se e ri omo to ba egbe travel lai so fun ya to bi eh o na ni mo so se ya to ba ti e lo yi to ba wa ri pe awon omo e mo awon obirin sha baba sick bo ba je hospital ni baba wa
bilu omo yen mobirin ba do hospital ko to ba je doctor lo lori state ko kan set to be yen straight quietly like you can go demand eh eh rescue me eh eh so ni ko lorun eh alaji o le so ma bi o ma be ko wa o do bi mo bi o te ba se ni ba mi da alaji yes ma eh arabirin send the test say won ni iya to ma so pe won o le sorire loju emi o Ayo ti e ba ti wa yo bi se ka won ri ra won laye la. Me a ba fo kuduro de ru ohun yen ko awon o jera ni. Ah. E yo kan to mata sun baba. Ni ko wa to ba ma wa. Eh eh rara o. Rara o. Da la ro pe. Be ni tori be lomi ba mo bojo ola omo elomi ti ri ni yo keju be. Yo fe kejo mo ti e lo. Ebo niyan nisin ohun lo wa wa nibi ipo tun je pe won wa tun be pe ko ba ohun mu kan ninu awon omo yi lo si bi to wa pe bo ya ibaje tun da fa awon omo yen ko le ra awon aburo ti e lowo lawon to ji ya bi won ko ninu nkan to ma da ara je ru o o na nbe lori la o gbo wa bo se e ko ti imoran ti pastor any judge ba mo te gba baba wa o ni pe se yin si fe kon ko help won pe ko nawo fun won na abi abi ko won ni ko won ni ni won ba ko ba le to ba le gbiyanju aburo e ni won e won ba ko le se fun won ko se olorun ni adaji na so abi ejo to so pe won fe ran lowo yi to ba de point to je pe o ri ko ba helpless ko se Ti baba e ba so pe o ke o ta lo se ko a me so ni pe pa lo ye jo we pada fi e that is a different thing ni mi gba mi papa bo baba wa lo speaking soon yi and the time be yo wo ni le o we so ko fi oyan ko wa oyan kan ko ni ko ba hun pe ko ma da ruko e pe ohun lo fowo ranse ba ta bo fe gbo lo we won ki won da ruko e Baba ni asan ko ni ni emi baba ti e ni ko ise dandan kan daruko e eni olohun mo kan ti wa o ti san bilion sa kan de toju baba ta ra baba ya e be eyin baba ni baba ni won ni ara ile ni ni malamude we lara ta ma pe ngba to mo e wa to ni kan ma pe un leni olohun mo fun baba to bi se ti ri ba rin yen ti ri Eh, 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 eh
Iya eta alaji alaji e je ka tun gbo ti imoran lenu iya wa ti won pe wa iya wa Funke Ayola lati South Africa e ma ku jo meta o o jare ore mi se etun lo o lo o lagbara olohun o yi e tun be pe saye yi o yi bo se yi o o yi o aye roti aye gbọdọ ma yi ni ta yo ba yi wa la de ni o ti de ni ara na ade ni ri wa la lagbara oluwa abi o nipa oro te so yi odo mi o mo ide re but gba ti mo ti wole ti mo gbo mo fi oye tele men o da be chere nkan kan wa ti mo ma nfe ki awo eyan mo laye to ba lowo abo lola abo wa ni po kan ko se ntori ti enikan be lolohun se nitori awon to so round to wa layi ka tayi te lolohun se fi esibe ngba mi lati fa won lowo soke iru omo obirin se gbo mi agbo yi iru omo obirin mo ko fe be question ko se babe ilu ran lo si ilu oyinbo to wa babe eko o babe eko o tenant ore eye e ni o good cheri ore eye eyin mo fe ko gba wi pe olorun na lo lo ore mama un fun ore eye eyan melo lo le help e laye ta wa nisin pe ore ti o slime mo iwo mo iwa sere pa sere le loju ke mi se ati o duro se o ma se me lo ni so ore ofe o lo na kanta ko kokko fi yen segbe kan na ibi ti mo wa nlo ni wipe a lot of people ninu awe eyan ni a ki nru ise tolohun pele wa lowo ministry tolohun gbele wa lowo mo sorry lati make reference si woli agba ti bi Joshua e wo bi baba yen e wo bo se lawo si awon eyan aten to mo ri o aten ti o mo ri lo aten to riri o aten ti o riri o gbogbo won lo nse bi olohun se ran si nitori pe o ni agbara lati se fun won choye eyin nkan ti mo so mo fe ki omo obirin o duro ni ko wi pe to mo ba ati e mo baba yen ri ti baba yen ke nu radio pe ejo o bi mo mu owo ejo e ba sanu mu e ba ran omo ye ba ran mo lowo to mo wa ko ninu radio ti o ti e mo baba lo se emi o ni so fun pe ti e ran baba e lowo ni ka se wa so pe baba to bi ninu e lo bi o ni nkan se tele tele to ti ye yi ko ni e lo mi ke to fe se e lo mi ke wa ti o fe se ti ko ni tori na ko ka re ekun ara mo kan ni ti won de fe se ni mo ba ti agbara mo se bo ti mo elewa asapo ode ore mi kan lo ma nsoro kan legbe ani mi o le displease ara mi lati please anybody o nilo se le displease are tori pe wo kan wa please gan tele o laje yu atajo seku to ba laje yu atajo seku o ni so pe o ni ran eyan kan lowo sugbon boro yen se ri o se pe iyawo baba pe loju okan lo ma ni lari gbagbe oro olohun ti je ko ni lari awon omo ti e lo ku ko ni lari loju e ni ti e na e baba se ko mu pade se ko mo omo yen nkan ti baba te mo tele ni pe ko ba omo omo e mora se ko mu pe ko mu kan ni omo ra se ko mu omo lo si ilu oyinbo mi mu mora yen e ma gbo opin sona meji bí mo mọ́ra tó bá ní ipá àti agbára láti mú àwọn ọmọ yẹn wá
ṣoti yin lati mu kan na sodo o le mu ṣugbọn o lewu fun n to ba ri leyin ko fara mo se wa ri keji ni wi fa mora keji ni wi pe ko ma ran amo yen lowo lati bi to wa o beta ko ma ran won lowo lati bi to wa one more question lo yin eke ko ma ye pe awon aburu e ti ta mo ni awon aburu e o awon aburu e o ke yo awon aburu e ko ma send owo si won lati bi to wa bo ba se lagbara ma ko ja yi e o le dismiss are lati lo please awon kan awon aburu kan to je pe iwo gun o ti se sugbon to lo ba bukun fun e to lagbara je ki won ni ise lowo be ki won ni ise to ma ma fi jeun je ko ni lowo bo je won fe ko ise ni o bo je fe lo school ni o nkan to ma ri si niyan mo fe ra aso mo fe ra bata gbogbo yen iyin o se oro but wa je ki wa fun won ni nkan to le ma je lola to je pe awon kan le ma tun toju ba be nibe ti won ti won gan to ba se gbon nipa abo nipa ni da keji awon mo yen gan ma soju se yen lo mo ro pe nkan ti baba yen na to tinu e ma do si niyan pe ah bi o ti e mu won lo ah egbon won toju won egbon won toju awon aburu e awon aburu na de ma won de fi won lola won fi mo o se mo ta na bi nikan ni yan jere awon elomi wa ti e pe eyan asori fun je pe o ti e o ti e ti gbagbe o ti ran ti awon yen kan ni won tun ma so pe eh iran o wa yi o je pe awon na ma wa e kiri so eyan ma se nkan tori ojo ola ni o de mo bi tawon ti e na si n lo lojo waju boya awon aburo yi na won se tomato ma fa won soke so teyan ba sori fun yan ara e lo se fun okay, one of the question that was you, Yawa. No, look, we have everyone contribute. I'm going, Alaba. Obey, take or away. For some more wrong, I'm a blue, you know what? For some day. But, for that, I will force there on the heart. If they all go down, a blue, yeah, what? I thought, if they still got to move away. That is the main thing. Se baba fogun senu soro fun. Se baba fogun senu lo se ma lo se ma ko ba re ti ko fe awon aburu e lowo. Ke ogun aye ogun won kuku le po si lowo kan. Emi o ko ma pe omo iya kan na. Jo ni ohun ati awon aburu ton ni ko mu nisin. Ibarorun ṣùgbọ́n torí pé wọn kì í ṣe ọmọ ìyá kan náà òun ló ṣe ṣòro oré níwọ̀n ló bá fáwọn sọ́hún sìn ó ṣeé ṣe pé mo ti rírì oríṣiríṣi rí kò lè fáwọn sọ́dọ̀ kó rọrùn fún ẹ má jẹ́ ká sọ̀rọ̀ mi lágbára ọlọ́run á rọrùn fún un. Ọrọ ẹmí nìyẹn kò lè mú kò lè ṣe é ṣe àfi tó bá pé ó lè ràn wọ́n lọ́wọ́ lọ sí ìlú bòmíì káwọn yẹn béèrè lọ́wọ́ ẹ̀ kó béèrè lọ́wọ́ pé kódà ìlú wo ló fẹ́ lọ o amẹ́ríkà yìí ó ṣòro ṣe wà bíi ti london tí mo wà yìí ó ṣòro ṣe o ìlú mi wo lo ní lọ́kàn láti lọ. Bóyá lè wá sí South Africa wá bá ìyá wa ìyá fún kẹrin ọlá. Àwọn àdàfún yẹn mà ní kó darí wọn sọ́dọ̀ mi. Ẹni kó darí wọn wá sí South Africa bá tọ́jú wọn.
Ọmọ ti ní ṣe ọwọ́ tó mọ́ ọmọ wá South Africa. Ọfíìsì bàbá yẹn wà ní kí. Oríṣiríṣi obìnrin kun so ó máa máa fògùn sẹ́nu so you are right. Ṣé mo yẹ fògùn sẹ́nu ló sọ? Àbí o jàre. Àbí o. Àbí. Mo wà ní ẹ̀mí ni yẹn. Ó wà ní ẹ̀mí. Ó wà ní ẹ̀mí ni yẹn. Aláàjì kí lẹ wí. Tó bá ti gbólógún pé ó fi àwọn àbúrò ẹ̀ kó ní mo fẹ́ lọ kí kò ní mo fẹ́ gbà. Bí ìgbà jẹ́ kọ́mọbìnrin yẹn ti ní ṣe máa ṣe tó tẹ́wọ́ ni o. Ẹ ìyàwó olúkẹ́mi ìyàwó olúwàkẹ́mi Oshodi ẹ ṣe wọ́n ní God very good evening oh my dear beautiful sister and brother. Ẹ kúrò lẹ́wọ̀. Ṣé nǹkan tí mo ti ohun àbẹ́ ni wọ́n wípé ẹ̀ ẹ̀ tó bá ní agbára ni kó tó bèrè lọ́wọ́ wọn kò mí anything o lè bèrè even for future pé ok o in case tọ́wọ́ bá lọ́ mi o ibo ni wọ́n rẹ́dì láti lẹ́ máa gbàdúrà kọ́ lọ́hún pèsè fún mi o kí n lè ràn yín lọ́wọ́ ìṣepọ́wọ́ ti wà ńlẹ̀ ṣùgbọ́n kí nǹkan tiẹ̀ mọ́ ibi tẹ́ ẹ fẹ́ lọ torí ibí yìí àti wá bẹ́ẹ̀ nira fún yín o àti pé lọ́wọ́lọ́wọ́ covid yìí gan-an covid yìí lásán àti ìmọ̀gbà tó máa parí ìyẹn gan ti dé bàbá ó fi kí bàbá kó kọ́kọ́ bàbá balẹ̀ kárẹ̀ ẹ̀ yá. Mo tún ní ìbéèrè kan fún yín máa. Ẹ ọ̀rọ̀ Alhaji Alhaji kí pẹ́sẹ̀ yẹn tó lọ kí tọ́fíìsì yìí tó lọ. Ọ̀dẹ mi ò ní bèrè àbọ̀ ọ̀rọ̀ mi bèrè. Ẹ máa fà ọlọ́run ti sọ́mọ òfin tó fẹ́ tẹ́wọ́ àyíká ọlọ́run ti tẹ̀bà ti fẹ́ ọ̀pẹ mi fọ́nà. Kó wá béèrè lọ́wọ́ àbúrò ẹ̀kọ́ pé ìlú wo ni wọ́n fẹ́ lọ bí yẹn sọ pé London tó wà lókè wa kó wá kówó lẹ̀ kọ́ máa dìde tẹ́lẹ̀ tó rẹ́ pé àbúrò ẹ̀ ò lè wá táwùrọ̀ bá lọ sọ fún ìyá ìyàwó bàbẹ́ mo ti bàbá pọ̀ níjẹ́ kó wá níbi tóun wà kò níjẹ́ pé sórí ilé ẹ̀ ọ̀pẹ́ wàhálà mi ti ẹ máa gbọ́ mi ẹ máa gbọ́ mo ti la ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan mo ní àní London bí tóun wà yẹn sẹ́ ó nira láti wá nísìn nítorí gbogbo covid tó wà ń ta ẹ̀ wọn ò fáwọn èèyàn ní visa mọ̀ ṣé ẹ sì fẹ́ lọ lùbọ̀ míì àbí iṣẹ́ lẹ fẹ́ kọ́ ni àbí òwò lẹ fẹ́ ṣe ìyẹn ló máa fi kí ìwọ̀n náà. Ṣèkúdá lómi ni tani mo jẹ́ kan nínú àwọn ọmọ ìyá yẹn ni mà ń sọ fún yín pé ẹ fẹ́ kí wá sọ́dọ̀ yín ẹ sì sọ pé covid wà. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn ti ń travel sí i. Àwọn irọ́ wọn gbà wọ́n bẹ́ẹ̀ yẹn owó yẹn wà kó tó ṣe covid test ní Nàìjíríà kó tó tó quarantine ní ibi tó ń lọ. Àbúkú tẹ̀sán pé ọ̀rẹ́ mi kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ọ̀rẹ́ yẹn wọ́n ti fún visa láti. Before COVID. Àwọn tó ń fún ní visa ní èyí Èkó àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣí náà fún. Ó ti gba visa before COVID. A jà fún yín lórí ìran ni ayọ̀ ọ̀tọ̀ tó bá yẹ ràn wọ́n lọ́wọ́ wọn fún òótọ́ náà ni because tó bá fún òótọ́ ni òní máa lọ́ mi lọ́ fún. Ọ̀dà tó bèrè bèrè ti di àbúrò mi o tó bá fún òótọ́ ni òní lọ́ mi lọ́ fún. Mi ò láyé láti ẹgbẹ́ ìfowópamọ́. Ẹ ká gbé ìpè ẹ ká tún gbé ìpè yìí ẹ ká gbé ìpè yìí ná. Ẹ kú dédé wòye o ìyá wa. Ẹ kú ètò. Ẹ sùn àṣálà fi àlẹ́ wa o. Adúpẹ́ o. Ẹ kú iṣẹ́ náà wá máa ju níṣe o. Àmì Èdèmàrè o ẹ káàbọ̀ sórí ètò ṣé gbọ́n tá a nà kalẹ̀. Adúpẹ́ àlàáfíà ni wọn. Ṣé gbọ́n tá a sọ kalẹ̀ lórí afẹ́fẹ́. A gbọ́ díẹ̀ ní ẹ̀ wọ́n tí mo kọ́ fẹ́ bèrè ni pé ṣé àwọn ọmọ yẹn ṣì ní ìyá. Ìyá wọn ti kúrò nílé bàbá wọn ó ti ti lọ fẹ́ lómi. Ó ti dà wọ́n lẹ̀. Ó wà bẹ́ẹ̀ tí ó wà bẹ́ẹ̀ tí ó sì lọ fẹ́ kọ́ mi. Ọ̀rọ̀ yẹn ó àkókò díẹ̀ níwájú mi. Nítorí olórí kan kọrin pé ẹ̀dá tó mọ ṣẹ́ òkùnkùn
koja kun ma josu pa loro tori ori ni la ri o ya rabi lo mo la ni ya won mo ni won o ti gbin oro si omo mi ni ninu ko si ohun ti baba le so abi anybody le so abi olorun ba wo kun e fun yin so much ti ya fi le ni kekere ko struggle are to de wonu le yen to de o de gbogbo nule de o se nyama o wa tun jump awon mo de o ti wo koko mi ta ba ni pe ti omo egbon yen ko gbe aburo e wa abe ni kan wa iya to si ta mo ba gbe ku ejo olodun to wa ni ta to ti ti lo si gbogbo yen awon to tun ma gbe ti awon mo yen ninu o omo bi ya to to wa fa ta wa la ninu family e a de mo ru ko to wa ni lo yibo to wa so so won o sise lembasi o o ba lo fun won ni pizza ti baba ba lo pe ohun o fe ti baba ti ma wa bro ma ko baba ti le ko baba ba ti se ni aye ti o be ti fo wa re pa ko nbo lati bi mo ti ko ko mo na ko mo e ko so gbo ara mo ti niyan na e gbon so gbo ara e go yin go yin eni o le tori ko fe o un fe teyan kan lorun o wa ni re lara iwọn ba temi ni pe iwọn ba to ba le se fun baba abi fun awọn aburo je ba le yan da nile ni amọ ko tọmọ lọmọ na wa eyan do le dori olori ko kawo di pe ti e lo oni family ti ti ogun olorun awu enu e ga ti se won ba e baba wa eri judge na ngo on gbo wa on gbo wa gege bi egun olorun awu oni lati se fun awọn aburo e amen ko ma ni re na amen o da Don't worry, I'm so good. Ati gbe lowo ilebi mare. Oda. Welcome to Mike Mobile. Okay, baba wa George le pe pada. Eh, won le pa pada. Ori gba ti call yen lo ngba ti. O da gbe ore re ni South Africa na da pe awon na. Iya wa fun ke, okay, be o ti lo. O da pe awon na ti o fe won ti ngbe iku lati ibi ti won wa. Adupe lowo ilebi mare to ohun re o, bi ti rire o. Eh, iya wa Ade Ola Orimolade eku dede wo isalafia lewa o otojo meta o eh o inu eh adupe ta guro yin loni o inu wa dun ara waya o gbo le ko o eh awon na ni ni ti emi o ko rogbo rara o e si ba mi ki alaji ati alagba George ni Atlanta wi pe Oluwa kuku yo wa o la se ile duwa ami o ami o Baba wa eri George se ngbo. Baba wa eri George mi se ngbo. Okay, won ti gbo yin fun da. E se okay, gbo nkan ti ya wa ton pele kan so. Mi o gbo. I was muted. Oh, really? Ah, muted ke. Ah, okay. Eh, awon na so ni so pe pe aye ti gbege na ni. Pe ati so pe won mu yan wa soke okun nisin. Won ni oni ko se ko ṣùgbọ́n ìwọ̀nba tí ọlọ́run bá fún wọn lágbára láti lè máa fi ra àwọn àbúrò wọn lọ́wọ́ nílé. Nílé. Wọ́n ní àgékù ẹjọ́ ni ìyá yẹn. Àìsòro bí agbẹ́rin. Tó bá sì bá àwọn ọmọ rẹ̀ sọ làwọn ọmọ ọgbọ́. Àǹtí wọn kì í o, wọ́n ní kan kì í, àwọn náà wà ń bẹ̀, wọ́n náà wọ́n ní àmìlísìnì. Wọ́n náà wọ́n ní àwọn náà ti kúrò. Ẹnà ní fíìsà ò bọ́ sí lásìkò yìí. Ó lóun ní stage o. Ó ní àmìlísìnì. Ẹ ìyá wa Adéọlá Orímọládé ní ti èmi o. Kò rọgbọ rárá o. Kò rọgbọ o. Ẹ sì bá mi kí Alhaji àti Alàgbà George ní Atlanta wí pé Olúwa akuku yóò wá o láṣẹ ìjọba rẹ. Ẹ ìyá wa Olúwa Kẹ́mi Oshòdì ní Good Talk. Wọ́n ní wọ́n tún ní yes o. Lóòótọ́ ni kò rọgbọ o. Kò rọgbọ o. Èmi ò ní dábàá pé kí wọ́n travel rárá. Conversation yẹn ni come up. Kọ́mọ̀tẹ̀sán traveling.
discussion will not come up. Exactly. Ba won mo yen si George. Ba won mo yen gan se wa gan. Imi nu won gan le fe pe iranlowo to hun fe ko je Nigeria nbe lo ti fe kan se fun ko ma joro traveling. Ki se gbo omo na ni traveling wo. Ahem. E bon ba to na ba se. Ya wa funke won tun ti pe paja. Mhm. Can you hear me? Hello. Hello. The number you are calling is not available. It's not available at the moment. Please try again, Loma. Please try again. You have to later, cousin. Try again later. Ati e fo pe sonodo mi. Ato. Ambo wa bi ti mo wa. Okay. Ayo ni ma ni mi o.
Oya kan du kan so ni woli lo ko tan meta ko tan meta ko le ri ran dada eh boju ba se meji ari ran dada meji ari ah eti fofo eti kilo de eti fofo si ni awon ti fi si lati ni olohun ni o je awon gan ko fofo ti wole eti fofo ku Ti won pe lati ba wa da si eto yi adupe lo baba wa eri George adupe lowo iya wa lati South Africa ore mi to baski Oluwa Kemi Ayola Agbola a ma ri e ba loruko Jesu ore to baski eyo yi eyo ile ri yen awon te ba ra won te inu ta won n bo gan South Africa ko awon lo ni ko soso lo le sanu won sawon lo mo iya le abi tan bo ni yawo Cheri gbogbo igbese ti won ma se laye ko fi so waju Olorun nitori pe e ma je tan yi won de tan re ba da ko ma binu eni abinibi o nda ni won lo mo ya ni ki ya omo baba ma n ba ni o cheri ti iya to se be ni pe wo ra won omo yi
ti o ba o le be se ko awon omo to ba bureke nsin omo o le gbe oro si awon omo yin ninu lati ma lo fun ati ready to fi owo ranse na ni Nigeria to je pe owo won na ni won mu lo lati to fi se ikasi won ah o po repete emi oni ko ma saanu won o sere mi oni ko ma saanu won o sere ore ni won o nitori pe ore ni won gan o ni won gan oni won gan o ti e gbianju to wa babe kan ko je pe omo mi wa niyan to je pe o ti won pe wa lana ma ko sohun lorun o ma sa patapata ni sugbon tori mo awon eyan na lo se momo so pe ohun wa baba won kan bo baba to tun wa wo kan to wa je pe dojo afi ko momo mi wa si lo yibo iba ti se pe boya ohun na fe fi se kupa o ti o wo ko wa je pe bo se je mi ye le godo won tun we mi ti e o ti be si ni pe Ọlọ́run ni fún wọn ṣe tèmi ni pé bó bá lè ràn wọ́n lọ́lọ́tọ́ bó jẹ́ kó tiẹ̀ ní ọ̀kan tó wọn máa lò pé bá mi fún wọn ni bá mi ṣe láyé agbẹnusọ gbogbo agbẹnusọ bóyá kágbẹnusọ wà wò bá mi dùn wò bá mi lọ fún wọn ní owó kan tó wọn fẹ́ ṣe kò sábà mi ràn lọ́wọ́ kó ṣe pé ìtọ́ máa ṣe kó fún ara ẹ̀ kó sá láti máa máa bá wọn kọmíkéètì kán máa pè léèdì máa pè lẹ́ẹ̀mẹ́wàá yẹn kó sá fún gbogbo kó sá fún gbogbo yẹn ẹ má jẹ ẹtàn yìí kó sá fún gbogbo kó máa fún ọ láyè péré kán máa pè kán máa pè ẹgbọn mi mo tún nílò kínní kan ẹgbọn mi torí bíbi tí mèmí ìyá wèrè sí nàìjíríà wọn á tún máa fògùn báyọ sọrọ wọn á tún pè pẹlú obìnrin àfi bẹẹ sọ tó pẹ tó bá sọ o gbọdọ ṣe ni ẹwọ gbẹ là ń rí àgàgà bí nàìjà ṣe rí sìn tó ní oríkodò tó jẹ pé mi ń pa gbogbo wọn wọn tún máa kó máa fowó ránṣẹ́ kó wá intermediary kan tó wọn máa ṣe agbẹnusọ wò bá mi gbọ́ tó bá ti nídìí tó bá ti sọ fún ẹ ẹ wo máa ń bízì gan iṣẹ́ mi bí báyìí mi ò ń rẹ́ ìgbé fóònù ó máa ń wù mí ṣùgbọ́n mi nífẹ̀ẹ́ kẹ́ máa pè mí kẹ́yìn mi ò gbé kẹ́ bá ti fẹ́ ẹ sọ fún lágbájá mo máa àkáǹtì mi mo ní kọ́ bá mi ràn nù ẹ̀ kó máa bá mi ṣe tó pé mi ìfẹ́ kẹ́ máa pè mí kí n má jà àti bàbá gan kó máa ta kó máa tẹ́sí bàbá tí n bá pàtàkì bá tí ó dáa tó ní kí n máa tọ́jú òun tó tàwọn ọmọ bó bá yá àwa òkè á fẹ́ gbóhùn mi tó bá yá tá a lè bá yá dáadáa ó yóò kùn tó ń fúlọ́ọ̀sì tó jẹ kó rẹ̀ tí kò yá. Ó dáa o. Ọlọ́run ló mèrò inú ọkàn ẹ̀. Ọlọ́run á ṣàkọ ọmọ ṣíṣá ṣùgbọ́n advice tèmi ni pé kó máa sọ̀rọ̀ àti mú ọ lọ sí ìlú òyìnbó kankan o. Ó bá jẹ sọ́dọ́ pé o fẹ́ mọ̀ bẹ́yà South Africa ni wọ́n fẹ́ lọ kí wọ́n ló fẹ́ lọ. Owó ẹ̀ ti pọ̀ nìyẹn. Wàláyì owó ẹ̀ ti pọ̀ gidi nìyẹn. O fẹ́ kọ́ wò pé owó ti dé lọ́wọ́ ẹ̀ rẹpẹtẹ nìyẹn. Ìgbà mí kí ọ̀gbọ́n ní kó gbọ́n tàbí ó bá ní $20 kó sọ pé $1 ló ní kí wọ́n fọgbọ́n ṣe. Òótọ́ ni o má tẹ̀ sọ̀rọ̀ lóyìnbó kankan wọ́n wá fẹ́ lọ lóyìnbó kan máa lọ fúnra wọn. Wọ́n bá ṣe ń jì tí ọba lè rí láti fi ṣọwọ́ máa fi ṣọwọ́. Mo ní tèmi o bàbá mo bá ríyàn kan lọ sanwó sútù bàbá kan lọ sanwó tó bá ríyàn kan tó lè fún bàbá lówó pé pẹ̀lú ọlọ́run mọ̀ lóòótọ́ kan lọ ṣe bàbá tó kó òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tó bá yá wọn á ṣe kọ́tọ́ ẹ̀ kan ṣe ó jẹ́ ìmọ̀ràn ti èmi o. Tó adúgbò ẹ̀ lọ́wọ́ ọlọ́run Elédùmarè ọba alágbára láwọn aláàjì adúgbò lọ́wọ́ yìí o bàbá wa eré george ìyá wa láti south africa ẹ ṣeun tẹ bá wa dá sí ìyá wa kérúgbé máa ṣe ráfíìmù church adúpẹ o ìyá wa orímọládé adúpẹ ìyá wa kẹmi oṣòdì àtàwọn èèyàn ọpọlọpọ àwọn èèyàn tá à lè wọn darúgbà àtàwọn tí wọn ń bẹ lórí ìlà tí wọn ń fi tí kọ àtàwọn tí wọn tún máa gbọ lẹyìn ètò yìí náà gbogbo yìí adúpẹ lọwọ yìí ẹ ṣeun tẹ ń gbọ wa fásitì oyin tẹ fi ilẹ láti lè máa gbọ wa gbogbo yìí náà nínú ìwádùn ti ara wa yá adúpẹ bí ìwọ náà ti wé ọmọọba àbí òní kó mú ọrọ ara rẹ lọkùnkúndùn kó mọ fàyè ara rẹ takaiti òótọ sì ni ṣùgbọn ẹ jẹ ká rántí pé àwọn ọmọ wọnyí ọlọrun tó jẹ kí bó ti wù kí gbogbo ọnà tí ìyá wọn ń gbà láti gbé kóun mọ sóríire gbogbo rẹ lọlọrun mú gba kọnàkọnà tó gbà sóríire gbẹyìn ó yé olódùmarè o jù wá lọ ọlọrun tó jẹ kó sóríire ó ní ìdíbọn kàkàkì tọlọrun fi gbé dìde nínú fámìlì yìí èmi ò ní kó mọmọ wá sí amẹríkà àbí kó mu lọ london níbi tó wà ṣùgbọn kó ràn wọn lọwọ bí wọn náà ti sọ
ko ran won lowo lona to le gba fi ran won lowo tori nigba mi awon omo ti won wo yen na le ja won na ni o tun ran omo ti e na lowo bo ba ya aye nyi ni awa na si n ba yi oni kaluku ko se ni to mo gba to ma koko igba to ma de enikan omo igba ti olodum mo so yan do lo wa na sugbon lagbara eledumare iwon ba to ba le se ko fi ran awon omo won yi lowo tori gbogbo on to ba ran awon omo won yi lowo na ti baba won yi baba re na o je nbe ko si ba won omo ni na o se surire ti baba won ni je nbe enikan na osokun fa orire fun yan olohun ni so kale wa eyan na ni o gbe dide bo ba wa jo ohun lo olohun fe lo lati ran ebi lowo kilode ko ran won lowo a ni ko mu wa sodo re nbi to wa o sugbon ko gbe won lowo soke lona to ba mo to le fi se ti o si ni fi pa lara ko si bo ti le ran won mo won lowo baba na o je nu e lase eledumare baba ara re o ya ati toju ba be lona eni olohun mo o po repete o po repete bo ba je doctor lo pe bojo ngangan fura ile bo ba je ko wa Nigeria ni bo ba lo doctor ti baba re o mo gbe o lo be ko ti settle bill ko tun fi se nji ile fun baba fun prescriptions ki baba ro gra everything wa okay eni olohun mo lo fun yin wa ah ma do baba re o tun mo sadua ko si ni mo po mo to nbi lo sadua fun igba mi aye nri be ko si tin ta fe se si asani sa ko fura wa eh baba to si bi ni baba re ko se se baba beji o le bi e baba ina mi ti e ohun na ni ya re mi o si nbe mo ṣùgbọ́n ọlọ́run ti ṣe ní bàbá tiẹ̀ ọjà jẹ́mi ó wì ran àwọn àbúrò yìí lọ́wọ́ torí àwọn náà lè jẹ́rìí tí ó ran àwọn ọmọ tiẹ̀ náà lọ́wọ́ níjọ́ iwájú àwọn náà sì mọ̀ wọn ní gbàgbé ẹ̀ láéláé lágbára ọlọ́run elédùmarè iwájú iwájú ọ̀rẹ́ ẹ̀ máa lọ ẹ ṣeun aláàjì ẹ kú àtàárọ̀ adúpẹ́ tó tiẹ̀ fi lọ ẹlòmíràn tiẹ̀ yóò gbojú ni finally o ti ni wo be po nibi ti o ti mo bere pe ejo kini ko won se nbo e seun ya wa be ti fi lo wa awa na gbe ni moran ti wa ti mo ba ogbon ti wa tolorun fi to fi jin ki wa ibi ti awa ri si ohun re lo loni e seun eye ya wa emi ma so to ba o ni ko ba ko waju se eko ta to ba ke se eko ta to ba ku won kan soke to re pa titi wa di ose to bo te tun gburo emi omo yin ore yin ololufe yin ọmọọba jọ́sì bí lórí àkọ́tọ̀ ètò ayélujára mo ní ká fèrè pàdé eré nígbàgbà. tó ìyókù di níjọ́ mẹ́jọ láṣẹ ọlọ́run ẹ̀yìn lámọ̀ bá àwa lámọ̀ wá nínú owó náà rọ́nà àlàáfíà ìdùnnú àṣeyọrí àṣeyege náà láti mọ̀ báyìí mo fi iléeṣẹ́ ọlọ́run elédùmarè lọ́wọ́ ọ̀dọ̀ ọlọ́run la wà ibẹ̀ nìkẹ́ náà fara ti sí kálẹ́jọ́ máa gbádùn ọlọ́run lọ nílé ayé wa jẹ́ bó ti lóhun ọ̀jẹ̀ eré o eré ní gbàngbà. Amazing Enterprise is actually built on a dream. A dream to make life better, not only for ourselves, but also for other people. I love it because you get to see people truly, truly fall in love with the product, use the product, and you get those feedback from people saying, thank you for sharing Salad Master with me and my family. What I love about Salad Master Cookware is you don't have to be a great cook. You don't even have to know how to cook to help the food taste great. For me, personally speaking, it really brought the joy back into our kitchen. Salad Master is a lifestyle for me and my family, and it really changed our life for the better. It allows me to actually cook in a healthier way. And so I really love the healthy benefit that you get from using Salad Master. For our customers, our goal is to provide excellent customer service. And we do that through cooking classes, cooking schools, whether that's in their homes or here at our office. I love everything about Salad Master because for me, it's not a work, it's having fun. In Salad Master, it will allow you to prepare a meal fast, easy, and convenient. You don't have to make things complicated. And we're gonna be able to help you cook more, eat more at home. Christ Living Spring Apostolic Ministry, popularly known as CLAM, invites you to her monthly night vigil program, Tagged Victory Night, every last Friday of the month at 10:30 p.m. You can also join us every first Saturday of the month for a program tagged, O Lord, Settle Me, at 10 a.m. We also have Sunday services at 9 a.m. to 11 a.m.
Prayer Solution Hour, every Tuesday, online only, Facebook and Instagram at 6 p.m. Revival Hour, every Wednesday at 6:30 p.m. Family Deliverance Hour, every Friday at 6:30 p.m. also. All services are in church and online. Venue, 4514 Highway, 6 North, Houston, Texas, 77084. Join us on Facebook at Clam Prayer Academy Houston and on YouTube at Clam Church Houston. You can also visit our website, www.clamhouston.com. Senior Pastors, Pastor Wole Oladinyu and Pastor Bukola Oladinyu. Resident Pastor, Pastor Tunde Dada. For more information, please call 832-396-3369. May the Lord bless you as you plan to attend.